A kú ojúmọ́ ire o, ojúmọ́ ire ló máa mọ́ wa. A ò ní bọ́jọ́ yọ, a ò ní bọ́jọ́ wọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ oòjíire tá a sọ wípé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ayé ẹnì kọ̀ọ̀kan wa ò ní bàjẹ́ tọmọtọmọ tàbí tara. Nínú fídíò tí mo ṣe kọjá, mo tọrọ àforíjì kékeré torí pé bó ṣe gbóná lára mi níjọ́ náà lọ́hùn ló jẹ́ kí n sọ wípé ọ̀dàlẹ̀ lọmọ Yorùbá. Kò yẹ kí n kó gbogbo wa pọ̀, ó yẹ kí n yànnà náà wípé ọ̀dàlẹ̀ pọ̀ nínú àwa ọmọ Yorùbá. Ẹ foríjì mi bó ṣe ká mi lára ni. Nínú wípé ọ̀dàlẹ̀ pọ̀ nínú ọmọ Yorùbá, a sọ̀rọ̀ mọ́júmọ́ ọjọ́ kejì wọ́n lọ jó lè ṣe Sunday Igboho. Òṣà bàbá dámì ilé tó ju ẹwà ló bù sí, ikú òfò àdánù ìbànújẹ́ inú ayé yín òun ló ti jóná mọ́lé yín, ẹ ò ní bógun lọ. Èdí fídíò eléyìí wà ní pé mo fẹ́ ránṣẹ́ ìmíì sí ṣe Sunday Igboho. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, wọn ò ní ti bí ọ̀rọ̀ mú yín. Mo fẹ́ kẹ́ rọra máa dáhùn sí ìbéèrè àwọn èèyàn. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló lésì, gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n gbogbo èsì kọ́ la máa ń fọ̀. Tí wọ́n bá bi yín ní mẹ́fà, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ bá mi dáhùn ẹyọ kan. Tí ẹ bá gbọ́ pé wọ́n sọ pé àbí ẹ rí wípé ọ̀rọ̀ tí wọ́n sọ ó dùn yín, ó bí yín nínú, lásìkò yẹn ẹ má fèsì. Àwọn àgbàlagbà ní tínú bá ń bí wa ká má gégùn, tínú wa bá dùn ládùn jù ká má ṣàdéhùn, nítorí pé ìgbà méjèèjì ó ní ewu. Tí wọ́n bá pè yín fún interview, mo dá a lábàá nígbà mìíràn ẹ jẹ́ kí PA yín máa dá wọn lóhùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn tó ń pè yín tí wọ́n ń fomi lórí ọ̀rọ̀ pẹ̀lú yín, wọ́n lè ti ìbéèrè bọ̀ yín lẹ́nu láti fi fẹ́ wú nǹkan tó wà lókàn ọkàn yín jáde. Ṣùgbọ́n ẹ̀yin ṣe bí aṣíwájú tó sọ wípé gbogbo ọ̀rọ̀ ló lésì, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí. Ẹ ti wà níwájú ẹ̀ ní bọ́ sẹ́yìn, ẹ ti dàkìtàn, ọmọdé á sọ tiẹ̀, àgbà á sọ tiẹ̀, ọkùnrin á sọ, obìnrin á sọ. Ṣùgbọ́n nítorí pé ẹ ti wà lókè téńté, ẹ ti wà níbi ẹlẹgẹ́, ẹ ní máa sábà fèsì sí gbogbo ọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá mi, ẹ ò ní sì sọ, wọn ò ní ti bí ọ̀rọ̀ mú yín. Èmi àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ share fídíò yìí àti gbogbo ojú tó máa wò, a ò ní sì sọ, wọn ò ní ti bí ọ̀rọ̀ mú wa. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Mo tún fẹ́ kẹ́ bá mi share fídíò yìí kó lè bá mi dọ́dọ̀ àwọn tó lè bá mi jíṣẹ́ fún wa. Kí wọ́n kíyèsára níbi ọ̀rọ̀ sísọ, kí wọ́n kíyèsára níbi nǹkan jíjẹ, kí wọ́n kíyèsára níbi ìrìn. Ọba tó ń ṣọ́ wọn látànà títí dèní á túbọ̀ máa ṣọ́ wọn. A máa ṣọ́ ẹ̀mí àtọ̀run náà, a ò ní parẹ́ máyé, a ò ní báyé lọ. Ẹ ṣé mi púpọ̀.